program ti chairman gbe le fun Ibeju-Lekki program ti o dan to ro omode ati agbale orun to je pe eni to ku die ka to fun ohun na dele a ri nkan je and most over ninu awe la wa yi so at least owo ti won san owo die ni won de fi gba nkan to po lo sile so olohun a ma ba wa bukun chairman wa olohun eledumare a tu je ko lo ni second time si emi gigun alafia ara olohun eledumare a ba wa fun.